alam lo maye amwe dati wanti lo balon Allahu akbar nino wana niti yaburo wati wansom alam lo maye ruwe Allahu akbar so nti dagbadie on koja o ma adoni odun Allahu akbar awon ogun odun ogun odun ogoje odun odun mewa won kan koja won kan re koja laye firi Allahu akbar o ranfani se awon mi o ti e du sesin pele pe won reti e san dale kiyama la ilaha illa allah afi bolon ba wola re erongba re to ti ni ki won pasi won wole Allahu akbar gbogbo nkan lo mo sa foriji gbogbo awon ati won ni de aforiji amen gbogbo wa na ko lo won ja sin lo njina amen dawto le yake ila al haq en to ba rin ka kiri agbaye yo mo yi dawto le yake Allahu akbar a se se mo pe awa tan se nbi a ro pe Nigeria nkan ni won tin wo ni ase gbogbo agbaye ni wo Allahu akbar ma sha Allah a ni je ko ro po lori tori bi tan lo ele bi mo pe alikama ni gbogbo oro wa ti da wa saye alhamdulillah rabbil alamin alhamdulillah gbogbo state ta de l'America ni London ni opolopo awon yin won ti masiko dawa to le yake Allahu akbar ti mo je mo wo awon me du wan sare ba won pe ejo eyin le fun wa ni nkan bayi ninu waasi mo ni emi ko awon leyin ni Allahu akbar gbogbo esan yi lo lowo san yin amen aje je kemi gbogbo ogun amen dawatu liyaki o ti di to kan yo se pele pele Allahu akbar awon ti won wo lagbaye ti won wo oro wa ti won o mo wa wa o ye gbogbo da ba wa ka je ki iwa wa o confirm nti awon eyan gbo lenu wa Allahu akbar o do je gbogbo nta nkan ba so nipa wa a gboro dahun tori ati di en ti gbogbo bi ta ba wa lagbaye tori e gbogbo yin kọlọ ngo fun ani gugu emi amen amen aya da fe tu yi ko la fe ketele okay sugbon aya to yo benin ni kan salaye fun won ona ya wasta'inu bis sabr was salat abi bene inna la kabiratun illa al-khashi'in ala al-khashi'in oni number ti won ko tu yen oro na ba gbogbo ti n be nle mu o ba gbogbo ta pade le okere mu o si tun ba gbogbo enikan ke won na ta n gbo wazi a gbodo ni farada a le ni gbogbo n to ba wu wa to dun mo wa la mo gbo lagbaye lodo gbogbo awon eyan eni ti n ba n reti iru eleyi hun yo ma se long oba ti tin se daada fun Allah n gbade gbogbo aye n ba n so daada nipa re to wa je pe bo ti e keyin kuku mo wa re nikan to so n to ku de ki ato anabi ti o ye ki won so sallallahu alaihi wasallam anabi ta ne ko gbodo bu won bu sallallahu alaihi wasallam anabi ti won gbodo fo buku kan o ba buku kan sallallahu bẹ́ẹ̀ ni ẹnìkan ṣe máa sọ tó kù díẹ̀ kí àtó nípa tiwa táwa láàfún lẹ́sì ṣe àwọn eléyìí ló wá pọ̀ ju gbogbo àwọn èèyàn lọ ní eléyìí ọlọ́run tún fẹ́
pe ka tun se dada sinu allah akbar radiyallahu bo ti gbodo rinu iru e wa ni aya to be ni bere oro to lohun ba bo nbe ni wi pe o nboro kan bo ni wa de bi kan o wa ni gbogbo yin wasta'inu bi sabri e ma be lohun oba ko lohun oba o ran yin lowo leri gbogbo n te n ba n fe sugbon ni farada wasta'inu e ma be lohun oba ko fun yin ni farada leri n ti e fe to ba bayin nipa pe leyin pe eni farada leri n ti e fe to bayin promotion le gba Allahu akbar oni tu ma yaun wasta'inu bisaburi e ma be lohun oba pe ka du ayin o gba mo fe lowo mo fe bimo mo fe lola sugbon eni suru leri pe ya nsadua e ma je kan ko tun wa ko yin pe won fi kini kan se ifun yen ni won fi se edo yen ni won fi se ika yen ni won fi se istaeenu e ma be lohun oba kadua yin o gba bi sugbon eni suru e ma kanju tori n te n beere e mo bi ti e ti ri e mona te gba ri ọlọrun o si so ko so ọjọ to n o fun yin eyin e se ma be la takinatu min rahmatillahi e ma ja kan muna e ma wo ọjọ ori yin ti n pe mo do ma yo bayi ọpọlọpọ elomii ti di ọmọ àádọrin ọdun kọlọ́hun o tó wá gbé ọmọ rẹ̀ ǹdé kó tó fi ọmọ rẹ̀ kó tó fi se gọ́vùnà. Allahu akbar. Bàbá gọ́vùnà tó dọ́ ọmọ àádọ́rin ọdún ọlá tí ó jẹ́ láàrin ọgbọ̀n ọdún àárín oṣù méjì oṣù mẹ́ta ni ó jẹ́. Allahu akbar. Kó ni ìyá gọ́vùnà ń bọ̀? Àbí ya mínísà kódà ya kánsílọ̀ wọ́n se mọ́rí àbá fún wàláì lọ́fi ni wáìsítà àyínú sọ́bùrù wọ̀sọ̀ ẹ máa ṣàdúrà ṣùgbọ́n ẹni farada ẹ má kájú ẹ má jẹ́ kíkí nìkan ó gbẹ̀yìn kúrò lọ́dọ̀ ọlọ́run láti lọ wá pé bí ti ọlọ́run bá pẹ́ ká gbọ̀nà báyìí sí gbọ́dọ̀ wá dé ká máa wá bẹ lọ́wọ́ bá sí ká wasta'inu bisaburi ẹ máa ṣàdúà ìtumọ̀ rẹ fẹnu o ìtumọ̀ rẹ lọ lórí sí ṣùgbọ́n kálíbà lọ síbi tá à ń lọ ẹ máa ṣàdúà ṣùgbọ́n ẹ ní sùúrù èyí ẹ máa ju àdúà alẹ̀ bíi pé kíní kan lọ ń fà fiyi nílẹ̀ máa fẹ́ léyìí ọlọ́run gbogbo iye orúkọ tá à ń fi ń pe ọlọ́run ọlọ́run ló sọ rẹ̀ bẹ́ẹ̀. Allahu akbar. Ọ̀nsa fatahu ọ̀nsa latifu pé kádùá rí o lè bá a gbà kò di ẹni tó bá fẹsẹ̀ burú sí ọ lọ́wọ́ kí ọlọ́run mọ̀ lo kaharu fún torí ìwọ ti ń bẹ lọ́run pé kádùá rí o gbà ọlọ́run ti sọ pé àdúrà rẹ ó gbà ẹnìkan sì fẹ́ pàwọ́ títí gbàyàn ṣé ọlọ́run ní wọ́sẹ̀ dàbí ọlọ́run kò kó kábùrú bá torí ọlọ́run ti àsìkò tọ́lọ́run ṣe fún ọ ó ti mà àdúrà ti gbà ẹnìkan sì ń bẹ lọ́hun pé kábùrú ó bà wọ́ ọlọ́run latifu tí wọ́n ń ṣe àbí fatawu àbí rasaku kò ní kọ́ ọlọ́run mọ́ ló mú takimu fẹ́ni tí o fẹ́ kí tọ́lọ́run fẹ́ ṣe fún ọ ṣe. Wasta'inu bisaburi kan ni farada leri ni suru leri gbogbo nti a ba n fe leri ni suru leri gbogbo nti a ba fe tori e ni e gbodo mama sadua
laisse la hamindouni laïka chifatoum pe into de yo en e kan o le mu ku ti e ba se wo olohun allahu akbar wa ista'inu bisabri bisabri e gbodo ma be olohun e ma annabi lo wi be sallallahu alaihi wasallam annabi ni ista'inu ala qodoi kulli hawaijikum bil kitimani alaiha annabi ni e ma be olohun ki olohun o bi ya bukata yin e si je kenu yin o monu on to ba fe da je ko wa nu e o li anna kulli dinimati mahsudun e pa pe gbogbo eni ti idere olohun ba nbe lara re o ye ko ti ma pe gbogbo opolopo awon kan be ti o ma keta hun eni ti o fe ka du are o gba tele tele to tun so fun o pe koda nkan bayi mo nsa nisin won den to ba se yo ni nkan bayi yo ni nkan bayi ba o ba ni iwo lo ko bara re Allahu akbar tori be ista'inu bisabri o wa ni sugbon ba ba wa nsa dua to ni bubu nkan to ni farada ma je ki nti o fe ni to ti ni ma je ko gba irun kiki lowo re leri po awon kan lo wa ti pa wa pe di be wa lo sawo lo lo se gbogbo nkan lo lo pa yan leni yo lo jale eni yo lo se gbogbo nkan is ainu bi sabri wa salati ni suru si ma je nti o ti ni ma je ko gba irun lowo re ohun ti o ti ni na ma je ko gba irun lowo re inna ha nipa pe irun kiki bo se riun la kabira tu wallahi in kan la lo je illa ala al khasina awon ti won ba pe olohun oba o nikan ni asiko run ero ni ero pe ke ero loju allahu akbar adam allah hayatakum ibere arabirin nu ta yo wa mu wa o wa mu wa fe ke n totun nti ma tele ani suru la fi wa lo sinu suratul hashiri bene ito la nwi be ni wi pe eyin ede eniyan kama zali shaitani ara le re ti o ni suru ara le re ti o ni fira ti o ni farada e ti mo le foro re we afeka so pe o fun ara re esu ni allahu akbar kese ni esu eri ti o ni suru leri gbogbo mi nkan ba de yo binuju bi ba ti se kan to ba se die to ba ku ka du are o gba to ku o nbe allahu akbar ti ba binuju ti ba binu bi ba bi won ba ti ani bo se nbe mi npe nu tun bi mi si ni olohun ni eru eni be ka ma sale shaitan esu la le fi we allah allah idhi qala lil insani nigbati yesu ba dide to ba na mo omo niyan lokan for idhi qala lil insani kifuri nigbati n ba so fa won yen pe ko to olohun bo ba wa olohun oba bo ba wo owo ni gbogbo ona ti o da gba to ba wa rowo te ko ma wa tun se allahu akbar falamma kafara ingbo ba le se bo abo payan boya won mu leri eni boya buruka lo de leri eni kini o ma wa ri ko la ni bari au minka o ti lo se nti o da aburu wa deba boya won mu ni boya kankan sele ni emi ri o ma wa ran ti pe lagbaja mo lo sun mi si kini yi nigba na esu wa salama si okan re pe to ni bari emi pelu re ajo lajo sepo mo o allahu akbar mo da o dara re ma se ti e allahu akbar boyo lo ngogun woni ko magun ni
olohun sa won ni ko masa se pe ni jọun bi ja ba de o me ku e pari ja eh won se n pari ja nisin ni bi ja ba ti de jọun eh ebila fun won ebilo fun won o to be olegun pa to ba de ku te pe agbo tu ni onowo mu la ilaha illallah ala ni oro eni ti ko ni farada ti o ni suru gbogbo n to ba tale yo binu yo koja la loro yo koja la ni wa ni sise olodun ni eni be mo fi oro re we oro esu nigba ti n ba n so fe nikan pe ma se to olodun pe olodun le kirun pe ani jo ti won tin le kirun njo nirun wa ki won na inallah se to la se ni kirun wa ki won na o se tele o ba won eyan re lo sibi ti won ti nbo nti o da abi bi ta din se nti o da boya bi ti won ti mu ti o se dohun aburude ijade nbe oro ti o kan won gungo allah o wa ni la pagasi lo ni ko won o ka lo esu o wa so fun pe to imi ti mo bo de ni minka inni emi yo da re esu o ma so ma pe olupayo olon le mi inni akhafullah rabbal alamin ala wa ni fakana akibata wuma ana wuma fi nari khalidaini fiha ala ni eni to pe yan maran pe ke yan o saburu atani to se olon ni igbeyan won mejeji inu na ni won lo ibe si ni won o ma gbe waza atesu atani ti o tele esu kana akibata huma annahuma finnari awon mejeji inu ina olon oba ni won o si wo se won si ibe si ni won o ma gbe laye laye wazalika jazaa'u zalimin olodun eleyi oni o ma je esan fun gbogbo awon ti won ba sebo si allahu akbar se ma poro suru na ni be ri allah ta'ala nkun ani ti nwowo ti se ro ta do ale o ti gba to di pe o party to de lebo ti won ka sa ma ba lo were were ka ma tun je tori pa ti ken to jo laipe ka ma tun je le nbe